ọ̀rọ̀ tí Aláàfin Ọ̀yọ́ sọ lọ́dọ̀ Ọbásanjọ́ àti Aláké Ẹ̀gbá. ṣé wọ́n ní àjànàkú kọjá mo rí nǹkan fìrí, bá a bá rí erin ká sọ pé a rí erin. tìlù tìfọn ní Aláàfin Ọ̀yọ́ tuntun, ikú bàbá yèyé ọba Abímbọ́lá Akeem Ọwọ́adé fi yọ sí ààrẹ orílẹ̀-èdè wa tẹ́lẹ̀ rí olóyè Olúṣẹ́gun Àrẹ̀mú Òkìkíọlá Ọbásanjọ́, tí ọ̀pọ̀ èèyàn tún máa ń pè ní ẹbọra òwu, lásìkò àbẹ̀wò rẹ̀ lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 19 oṣù kẹfà ọdún 2025 yìí nílùú Abẹ́òkúta ìpínlẹ̀ Ògùn. bákan náà ni ikú bàbá yèyé tún ṣàbẹ̀wò sí Aláké ti ilẹ̀ Ẹ̀gbá ọba Michael Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀ kẹta ní ààfin rẹ̀ tó wà lágbègbè Aké nílùú Abẹ́òkúta. ṣé látìgbà tí Aláàfin Ọ̀yọ́ tuntun ti gorí àpèrè àwọn baba ńlá rẹ̀ ní ìbẹ̀rẹ̀ oṣù kẹrin yìí ló ti ń ṣàbẹ̀wò ọlọ́kan òjọ̀kan sáwọn èèyàn pàtàkì àwọn Sàràkí àti àwọn orí adé onípò gíga nílẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí ọ̀nà kan láti so okùn àjọṣepọ̀ ilẹ̀ Yorùbá le dọ́indọ́in. ní ààfin Aláké, lẹ́yìn tí wọ́n ti kọ orin ògo ilẹ̀ Ẹ̀gbá máa yọ̀ o lórí Olúmọ tán, ọba Ọwọ́adé dúpẹ́ lọ́wọ́ Aláké àti àwọn olórí gbogbo fún àtìlẹ́yìn àti àdúrótì wọn àtẹ̀yìnwá. ó ní òun rántí dáadáa pé bàbá òun, ìyẹn Aláàfin Ọ̀yọ́ tó gbéṣẹ̀ ọba Lámìdí Adéyẹmí kẹta, máa ń pàtàn nípa bó ṣe ṣe kékeré rẹ̀ láàfin Aláké Ìjẹta. èyí sì ṣèrànwọ́ fún Aláàfin Adéyẹmí láti kẹ́kọ̀ọ́ ipò ọba àti ètò ìṣàkóso ìlú títí kan àṣà àti ògo àwa ọmọ Yorùbá. Aláàfin Abímbọ́lá Ọwọ́adé wá ní irú okùn àjọṣe tó dánmọ́rán bẹ́ẹ̀ lòun fẹ́ kó tẹ̀síwájú láàrin Ọ̀yọ́ àti Ẹ̀gbá àti gbogbo àwọn ládéládé lóyèlóyè ilẹ̀ Yorùbá kí ìlú lè tùbà kó sì túṣẹ lásìkò tòun. bí ọba yìí ti ń sọ̀rọ̀ ni àtẹ́wọ́ ń ró ní mẹ́sàn-án mẹ́wàá, bẹ́ẹ̀ làwọn akígbe márùn-ún rẹ̀ ń fi àjàsà oríkì Aláàfin Ọ̀yọ́ sí i léraléra, táwọn èrò rẹpẹtẹ tó kún ààfin náà fọ́fọ́ sì ń ṣe kábíyèsí o láì dábọ̀. ọ̀rọ̀ Aláàfin Ọ̀yọ́ kò fi bẹ́ẹ̀ yàtọ̀ lọ́dọ̀ bàbá Ọbásanjọ́. Ọwọ́adé ní ipò àgbà là ń bá àgbà, àti pé àgbà ní tòlú, ọmọ kékeré ní túnlé baba ẹni ṣe, gẹ́gẹ́ bí Yorùbá ti pòwe. ó kan sára sí Ọbásanjọ́ gẹ́gẹ́ bí ọ̀kan pàtàkì nínú àwọn akọni ilẹ̀ Yorùbá tórúkọ rẹ̀ kò lè parẹ́ nínú ìtàn. ó sì ṣàdúrà pé Ọlọ́run yóò túbọ̀ lọ́ra ẹ̀mí ẹbọra òwu láti gbé ògo àti iyì ilẹ̀ Yorùbá dé ilẹ̀ ìlérí. lẹ́yìn èyí ni wọ́n jọ ya fọ́tò lóríṣiríṣi tí wọ́n sì sọ̀rọ̀ ìdágbére sí ara wọn létí. Faith Adébọ́lá ló ń jábọ̀ ìròyìn fún Ìta Fàájì Magazine Online.